ẹ̀yin tèmi ǹjẹ́ ẹ gbọ́ pé òkú ò kí ń bá àlàyé rojọ́ eléyìí òkú ó bá àlàyé rojọ́ o ṣé Zazu mi sọ pé ó máa tẹ́ mo sì sọ kò tí ì pé hours mélòó mo ló máa tẹ́ ǹjẹ́ ẹ gbọ́ rí pé òkú kò kí ń bá àlàyé rojọ́ now Mohbad ti wá bá Zazu rojọ́ o mo fẹ́ play nǹkan tí Zazu sọ kí Mohbad tó fún lésì mo fẹ́ play ẹ̀ fún yín ẹ farabalẹ̀ o ẹ bá ń ṣí ẹ o ẹ mọ̀ pé ẹnu Zazu ó jò prapra ẹni òkú ẹ mọ̀ pé Mohbad ti kú bọ̀ tó padà bá rojọ́ ó padà fún ní wọ́n ní ǹjẹ́ ẹ ti gbọ́ rí ẹ kọ́kọ́ gbọ́ díẹ̀ nínú nǹkan tí Zazu tó sọ fún Mohbad ẹ wá gbọ́ èdè tí Mohbad èsì tí Mohbad fún ẹ wá gbọ́ bọ̀bọ̀ yìí. ẹ gbọ́ nǹkan tó sọ. àwọn ọlọ́pàá Mohbad gbàtọ́ gbọ́dálẹ̀ ní Mohbad ó lọ ń tíù pẹ̀lú àwọn enemies Naira Marley òun lọ́ ṣe fún jẹ ó dá. ṣé ẹ gbọ́ nǹkan tó sọ ṣé ẹ gbọ́ nǹkan tó sọ yẹn now mo fẹ́ kẹ́ fara balẹ̀ mo fẹ́ fi fídíò mo fẹ́ kẹ́ wo ibi tí èsì tí Mohbad fún Zazu ó yá ẹ máa gbọ́ nǹkan tó sọ. Mind your words. No waiting you go talk. Or else I go come out your teeth. You go suffer for 600 years. Oh, Ibo ẹlẹ́nu kan. Tí n bá yìn lẹ́ẹ̀kan. Yóò dùn lẹ́ẹ̀mẹ́ta. Ka lẹ́ẹ̀mẹ́ta. Ka. Oh, ọmọ you wonder. Ọmọ you wonder. Mohbad ti fẹ́ pa wọ́n. ǹjẹ́ ṣé ẹ ti gbọ́ ẹ gbọ́ nǹkan tó sọ fún Zazu yẹ gbọ́ wọ́n ní òkú òkè ń bàlàyé náà Zazu mo fẹ́ wo ibi tó fẹ́ sáde tí Mohbad ò ní mú ẹ ṣé o gbọ́ nǹkan tó sọ fún ẹ bẹ́ẹ̀ ǹjẹ́ o gbọ́ ẹ bá ń ṣí ẹ fídíò yìí ẹ bá ń ṣí ẹ kó lọ fà òun ló fẹnu fa náà o tí Mohbad dẹ̀ fún lésì ẹ bá ń ṣí ẹ kó lọ fà èmi kọ́ mo ṣe ẹ́ o Zazu wọ́n ló sọ fún Mohbad pé ọ̀dàlẹ̀ ni ó dẹ̀ padà fún ẹ lésì ẹ ṣé o.